Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run ọba tọ́pẹ́ tó sí ọba tọ́pẹ́ yẹ ọba náà la fún ní ọpẹ́ Ọlọ́run kó gba ọpẹ́ náà lọ́dọ̀ wa jẹ́mọ̀ tó ní tí a fẹ́ kí Ọlọ́run má jẹ́ ojú àfi má jẹ́ àfi ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè ìpẹ́. Ó túbà wa à ń tẹ̀síwájú lórí ohun tá a mà ní ẹ̀ṣẹ̀ tá à ń bá bọ̀. A sì tún mẹ́nu bá pé nígbà bí àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké yọ máa di ńláńlá tá a pàdé lẹ̀ eré ẹ̀ náà lápadà wá. Àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké nígbà míì yóò máa di ńláńlá fún àwọn àwíjàre àbí ìdí ọ̀ràn tó pọ̀. Nínú ẹ̀ ní kẹ́yọ̀ máa hùwà kéékèèké ẹ̀ṣẹ̀ kéékèèké ní gbogbo ìgbà kó má fìgbà kan fílẹ̀ kó máa ṣe ní gbogbo ìgbà ká máa bá lọ́wọ́ ẹ̀. Lóòótọ́ fún ṣe jẹ́ ẹ̀ṣẹ̀ kéékèèké tọ́lọ́wọ́n ọba ò ní gbé ṣépè tọ́lọ́wọ́n ọba ò sì ní fi sínú ná àmọ́ tó bá ń ṣe tí ò fílẹ̀ yóò padà di ẹ̀ṣẹ̀ ńlá. Ohun tó ṣe jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá náà ni tó ṣe pé Ọlọ́run ọba yóò bínú síyàn àbí yóò yọ ìgbàgbọ́ kù lára olú ẹ̀ àbí Ọlọ́run yóò lérí ìyà láti fi jẹ olú ẹ̀ àbọ̀ Ọlọ́run ṣàdéhùn pé gbogbo ẹni tó bá ṣe báyìí o iná lòun Ọlọ́run ọba ó fi san nìsín. Bákan náà ni kẹ́yìn ó máa hùwà ẹ̀ṣẹ̀ kan bó tilẹ̀ wù kẹ́ṣẹ̀ náà ó kéré tó kóun náà ó tún máa wá fojú rẹ̀ nẹ̀ kó máa fojú wò pé àṣẹ bí kan báyìí náà là ṣe ẹ̀yìn ò tí ì lè kó máa wá fi wọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Lápèjúwe ẹni tó ṣe àyẹ̀wò abẹ́ni tó yín mú síyàn kí wọ́n máa sọ pé àgbẹ̀bá yìí ò dáa kó máa wá fi wọ́n pé tẹ́ bá sọ pé èèyàn ò dáa ọ̀dà ẹni tí ń pààyàn kọ́ ọ̀dà ẹni tí ń lo jìbìtì ń kọ́ ọ̀dà ẹni tí ń ṣe ṣìnà ń kọ́. Tẹ́yìn bá ti ń fi àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tí bá ti ń wé àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá àbí tí ń fojú kéré ẹ̀ ẹ̀ṣẹ̀ náà òun náà ó máa di ẹ̀ṣẹ̀ ńlá. Bákan náà ni káyọ̀ máa hùwà ẹ̀ṣẹ̀ kó máa wà níbẹ̀rù Ọlọ́run kó tún máa ṣe fáàrí nípa ẹ̀ àti ṣèyí náà kò sẹ́ni tí ó mú wa bẹ́ẹ̀ kan tẹ̀ mú wa ó di ọ̀dọ̀ Ọlọ́run agbára ń bẹ lọ́wọ́ wa ipò ń bẹ owó ń bẹ àríkìní ìyá ṣe náà kò sẹ́ni tí ó mú wa bẹ́ẹ̀ bá ń yan fanda bẹ́ẹ̀ tó ní ìwà bẹ́ẹ̀ ó sì ní èrò bẹ́ẹ̀ bẹ́sẹ̀ náà bó tilẹ̀ wù kó kéré tó lọ́dọ̀ Ọlọ́run yóò máa di ẹ̀ṣẹ̀ ńlá dàmọ́. Àbíkẹ́yọ̀ máa ṣe tán kó máa wọ pé kò sẹ́ni tó lè mú òun nínú àwùjọ. Bákan náà tí máa ń sọ ẹ̀ṣẹ̀ kéékèèké di ńláńlá láàrin kẹ́yọ̀ máa ṣẹ̀ṣẹ̀ kan gbogbo aráàlú àmọ́ pé gbogbo tó jẹ́ ṣẹ̀ tí ìbá ṣe pé orí olú ẹgbálẹ̀ ẹ̀rí pé ọ̀nà ẹ̀bù láti máa ń ṣe àìjẹ́ kẹ́yọ̀ ó mà inú kọ̀rọ̀ láti máa ń ṣe kẹ́dà ó ṣe bẹ́ẹ̀ kọ́lọ́hún sì bàṣírí ẹ̀ kọ́lọ́hún má tún náà ṣírí ẹ̀ kóhun náà máa wá jáde sí gbangba kó máa wá sọ ohun tó ṣe láyìí dá tí ì ṣe pé ti tó bá kọ́ àmọ́ kó fi máa ṣe ìyànrà kó fi máa sọ pé òun lòun tó báyìí nínú àwùjọ láàrin àwọn èèyàn gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ kọ́ mọ̀ pé ẹ̀ṣẹ̀ rẹ̀ bó tilẹ̀ wó kéré tó ẹ̀ṣẹ̀ náà ti di ẹ̀ṣẹ̀ ńláńlá. Bákan náà kárí pé lóòótọ́ ẹ̀ṣẹ̀ yìí ẹ̀ṣẹ̀ kékeré ni àmọ́ ẹni tí ń ṣe nínú àwùjọ a rí pé ẹni tí ẹnu ẹ̀ gbọ́rọ̀ ni bóyá àfa àgbà kan ni ìmáàmù ńlá kan ni bàbá àdínní ńlá kan ni ẹnìkan tó ṣe pé a mọ̀ pé tá a bá tó bá kan ọ̀rọ̀ ẹ̀sìn á dọ̀dọ̀ ẹ̀ á sì rí nǹkan gidi gbọ́ nípa ẹ̀sìn nípa kíbrà experience tóun náà ti ní àti nípa ìgbà tó ti lò láyé káwáríwọ ẹni bẹ́ẹ̀ kó máa wá wo àwọn ìwà kéékèèké àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké kó ló ẹ máa ń pè ní kéékèèké máa wò kó máa ń pè ńlá nítorí pé irú ipò tó ń wà nínú àwùjọ ó wà ní ipò kan tó ṣe pé yóò láwọn ìjọ lẹ́yìn yóò láwọn èèyàn lẹ́yìn yóò láwọn èèyàn tí wọ́n máa gba tiẹ̀ tó bá wá ṣe àwọn èèyàn fẹ́ dúró káwọn pé lóòótọ́ afẹ́ràn ìbámu báyìí afẹ́ràn àfa báyìí afẹ́ràn àgbàlagbà báyìí àmọ́ nǹkan tó ṣe ni wọ́n fẹ́ máa wò àti tí ìmọ̀ ń báyìí fi ṣe nǹkan báyìí ó tọ̀nà ló fi ṣe títí ó fi ṣe nǹkan báyìí ó tọ̀ súnà ló fi ṣe àwọn èèyàn wọn àtàrà bẹ̀ àwọn náà wọ́n máa ṣe wọn àfẹ́ gbé ìmáàmù yẹn sọ́tọ̀ wọn àfẹ́ gbé àgbàlagbà yẹn sọ́tọ̀ wọn àfẹ́ gbé olùmọ̀ yẹn sọ́tọ̀ káwọn náà wọ́n gbé làákàyè tí wọ́n tọ́lọ́ wọn bá fún wọn kí wọ́n fi wò pé lóòótọ́ aṣíwájú ni àmọ́ nǹkan tó sọ ìdáwọn náà lè gbé làákàyè wa wò
ìjà nǹkan tó ṣe àwọn náà lè ronú jinlẹ̀ a lè ṣèwádìí níbòmí nǹkan tó sọ fún wa ìjẹ́ bẹ́ẹ̀ ni ìjà àwọn náà lè wádìí níbòmí ká fi wádìí pé ihun tó sọ yìí jẹ́ òdodo ní àbí ọ tẹ́yìn bá wà nípò bẹ́ẹ̀ tí bá ń gbé ìgbésẹ̀ ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n máa bìlífù ẹ̀ wọ́n máa gba ohun tó sọ ipò tó sì wà táwọn èèyàn bá ń gba ohun tí ń sọ wọ́n máa gbà á nìkan gan wọ́n máa tẹ̀lé lọ́kùnrin gbogbo ẹni tó bá wà ní ipò bẹ́ẹ̀ kọ́dà kẹ́sẹ̀ náà ó máa jẹ́ ẹ̀ṣẹ̀ kéékèèké yóò máa di ńlá ìtorí kan tí ó fi máa di ńlá náà ní pé gbogbo àwọn ẹni tó ti ṣì lọ́nà gbogbo àwọn ẹni tí wọ́n ń tààrà ẹ̀ sọ pé ọ̀nà níbẹ̀ man sanna sunnatan alábìrin ẹni bá fi súnà kanlẹ̀ tó fọ ọ̀nà dáadáa kanlẹ̀ ńbẹ láyé kò sí láyé òun báwọn yẹn bá ń tẹ̀lé ọ̀nà náà ládàá rẹ̀ ló máa lọ bá wọn bákan náà man sanna sunnatan sayyi'a gbogbo ẹni tó bá tún ṣe pé ọ̀nà aburú lòun náà fi lẹ̀ ìwà tí òdà ló ṣe làwọn èèyàn ń tààrà ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí hùwà náà a jẹ́ pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń hùwà náà ńbẹ láyé ni o kò sí láyé ni o táwọn náà tún ń tààrà bẹ̀ kó àwọn ẹlòmíì gbogbo ẹ̀ṣẹ̀ tí ó máa bẹ́ẹ̀ yọ máa lọ rí ẹni tí ó kọ́kọ́ gbé gbèsè bẹ́ẹ̀ kalẹ̀ àbẹ́ni tó gbé kalẹ̀ pé kíní ìdá lè ṣe ẹ̀rí pé tá a bá wọ àwọn kan yìí àfikẹ́ yẹn ó dáwọ́ nínú gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ ó kéré ni ó tóbi ni àwọn ṣàlàyé díẹ̀ nípa àwọn nǹkan tí máa ń mú ìyàn kó sínú ẹ̀ṣẹ̀ torí pé tẹ́yẹ̀ ò bá máa àti kójànú kónú ẹ̀ṣẹ̀ yóò lè fún pípọ̀ mẹ́rin tí ń hùwà ẹ̀ṣẹ̀ tí ọmọ kò bìkítà kò sì kíà àwọn èèyàn ni ó máa sọ wípé kíní tó ṣe yìí ẹ̀ṣẹ̀ ni kóhun náà tó fura kó tó fura mọ́ nínú àwọn nǹkan tí ẹ máa ń jẹ́ kẹ́dà kó sínú ẹ̀ṣẹ̀ láì bìkítà láì kíà àkọ́kọ́ mẹ́ náà ni pé àṣẹ ìkọ́ọ̀nù yóò máa pẹ̀rọ yíò sọmọ èdè ènìyàn lọ́kàn gbogbo nǹkan tí ń jẹ́ nǹkan tí ò da àṣetán yóò sá yílù yóò máa ṣe ní ẹ̀ṣọ́ fún yóò máa pè ní nǹkan fún yóò pè fún ní nǹkan tó dáa àṣetán àkọ́kọ́ nìyẹn tó ṣe pé ihun táwọn yẹn bá sọ pé kíní yìí ò dá o àṣetán yóò máa ṣiṣẹ́ sí lára yóò máa ṣiṣẹ́ sí lọ́kàn yóò máa ṣiṣẹ́ sí nínú ọpọlọ pé kò sí kankan bẹ́ẹ̀. ìyá ńlá wa àti bàbá ńlá wa Adam alayhi salatu wa salam ẹgbà tọ́lọ́wọ́ fi wọ́n sínú àlùjánnà tọ́lọ́wọ́ sọ pé fakula minha ragadan haythu shi'tuma wala taqraba hadhihi shajara fatakuna mina zalimin. ọlọ́wọ́ ni ẹ máa wọnú ọgbà àlùjánnà lọ ẹ máa gbé bẹ̀ ẹ máa jẹun tó wùyí àmọ́ èso yìí ẹ má dé bẹ̀. fazayyana lahumu shaytanu a'malahum. àṣetánì sọ pé ọlọ́run tó kọ̀ fún yín pé ká ẹ má jẹ èso yìí ó ní di o tá ẹ bá jẹ èso náà ẹ mọ̀ gbénú ọgbà náà lọ gbèrègbèrè ni ọlọ́run ní kápá àti ilé yín jáde kó ń bẹ̀ mọ́. àwọn tẹ bá filẹ̀ tẹ́ ẹ bá jẹ tó bá yá ọlọ́run pàkẹ́ yóò ní pé kẹ́ ẹ jáde. àwọn náà wò títí pé kákúkú máa gbé nílọ à ń fẹ́ kaba yà á à ń fẹ́ kaba yà á. ìdájọ́ ìtàn ló kún wọn lóhùn ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ní kí wọ́n má ṣẹ̀ àṣẹ ìtọ́ni ó ṣe fún wọn ní nǹkan ẹ̀ṣọ́ ó pè fún wọn lọ́nà wọ́n sì gbàbẹ̀ ọlọ́run ní ibi tọ́ bí ní ajẹ́ ní à ọlọ́run gbogbo yín àtàṣẹ ìtọ́ni àti Ádámù àti Háwà ẹ sọ̀kalẹ̀ ńbẹ̀ ẹ kú òun ọgbà àlùjánnà falakum fil ardi mustaqarrun wa mata'un ila hin ẹ máa lọ sórí ilẹ̀ ẹ máa lọ sórí àyè ìdààmú bó bá gbó lẹ́sẹ̀ gbogbo wàhálà ti bẹ lórí ayé ẹ lọ síbẹ̀ ẹ máa lọ sí. ọlọ́run sọ pé àṣẹ ìtàn yóò máa pe iṣẹ́ burúkú yóò máa pe fún wa ní iṣẹ́ gidi yóò sì máa fọgbọ́n darí wa kó nídìí torí nǹkan tọ́lọ́wọ́ wá pè wá sí. wa ma khalaqtul jinna wal insa illa liya'budun ọlọ́run pè wá sí di ẹ̀sìn nítorí ẹ̀sìn lọ́lọ́run fi dá wa sáyé àṣẹ ìtàn yóò darí wa kó ń bẹ̀. ẹgbẹ́ tó wà wá kí jímọ̀ tòní jímọ̀ kúkú tó fẹ́ kí tọ́ọ̀bá kírun tò ní irun mi ń bọ̀ tó tún kí iṣẹ́ tí àṣẹ ìtọ́ni wọ́n ṣe yẹn. a sọ fúnra wa níjọ́ kan ọkùnrin kan bẹ ó ka ìwé tó kọjá bẹ́ẹ̀ ó kàwé gan Yorùbá ni ìwé náà pọ̀
tó jẹ́ pé gbogbo nǹkan báyìí calcul ni tó bá fẹ́ so oúnjẹ tó bá gbó oúnjẹ sí iná tó bá fẹ́ ṣe ìrẹsì lápèjúwe tó bá dáná sí àtomi àti ìrẹsì àti iyọ̀ yóò fi sí ni tásìkò bá tó yóò kàn lọ parí ní ẹ̀yìn ó ti jìnnà ni níbi tí ọlọ́run fún làkà ó ní àwa Yorùbá àwa mùsùlùmí kí ló dé tá a dà mú pípé ìrun ẹ̀ márùn-ún tá a kí lójúmọ́ ọ̀kan ọlọ́run fẹ́ bà ń bẹ̀ sáà ti ti ráì kó orí pé kíkan ó dọ́gba tó bá ti dọ́gba gbogbo èyí tó kù má tó dààmú mọ́ ta ní ṣiṣẹ́ lára ẹ̀ àṣetán ní ṣiṣẹ́ lára ẹ̀ ọlọ́pàá ọba ọba àlejò lásán fún wa pé àtẹni tó ga jù nù wa àtẹni tí kò tẹ̀gá mọ̀ kankan nínú èèyàn nínú àdìdànù tá a bá sọ pé aya àṣetẹ́ láti mọ̀ sí ọlọ́run ní kò lé kankan ní orí tòun bàbá sọ pé aya kàtàpá ọlọ́run ní kò dí ìjẹ́ ọlọ́run ọba tòun kù huwa alladhi yusalli alaykum wa malaikatuhu liyukhrijakum mina dhulumati ila nur ọlọ́run ní ẹ̀kàn pẹ́ ẹ̀sìn mi èmi ọlọ́run ọba ni mò ń sìn yín mo tún pa àmàlíkà tì í pé kí wọ́n máa sìn yín láti yọ ní kó ní òkùnkùn ẹ̀sìn wo là ń ṣe tá a sọ pé à ń sìn ọ̀rọ̀ louange à Allah Seigneur des mondes et de l'univers nous le remercions infiniment nous continuons notre sermon sur le péché les péchés sont de deux ordres les petits péchés et les grands péchés. Et nous avions abordé quand est-ce que les petits péchés deviennent des grands. Nous allons aborder cet aspect et aborder, pourquoi pas, les causes qui nous font plonger dans les péchés. Parce qu'avant d'éviter les péchés, il faut comprendre les causes pour pouvoir les éviter. Louange à Allah, Seigneur des mondes, nous le louons le Très-Haut. Nous cherchons sa protection contre les méfaits de nos âmes. Nous témoignons qu'Allah subhanahu wa ta'ala est unique sans associé. Il a envoyé le prophète Mohammed sallallahu alayhi wa sallam par la guidance et la religion de la vérité. Il a fait de son attestation des fondements de l'islam, fait de l'édition d'Allah sur le prophète Mohammed sallallahu alayhi wa sallam, sur ses alliés et sur ceux-là qui envoient son pas jusqu'au jour où ni l'argent ni les enfants ne seront d'aucune utilité, sauf celui qui vient de Allah subhanahu wa ta'ala avec un cœur pur et sincère. Chers frères et sœurs en islam, parfois les petits péchés deviennent des grands pour plusieurs raisons. Il y a la continuation dans les petits péchés. Il y a le fait de voir les péchés comme étant insignifiants, ou bien de les comparer avec les péchés les plus grands. Il y a le fait de commettre des petits péchés et de se vanter. Soit parce que personne ne peut nous finir, soit parce que nous avons la force et le pouvoir, ou bien et les moyens de les faire. Le fait de propager un péché commis en cachette, de le dévoiler, de le divulguer, sans crainte, sans peur. Et parfois, si celui qui commet ce petit péché est une autorité morale ou religieuse, comme un grand alpha, un grand imam, une personne ressource dans la religion, alors son petit péché devient grand. Allahumma rabbana laka alhamdu shukra, wa laka alhamdu shukra, wa laka al-mannu fadla. نسألك اليسر والموافاة في الدنيا والآخرة برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. اللهم ربنا لك الحمد شكرا، اللهم يا ذا الجلال والإكرام، اللهم إنك عفو تحب العفو فاعف عنا. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين. قوموا إلى الصلاة إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا. Donc nous venons de suivre une prêche riche en enseignement. C'est parce que les principes élémentaires de l'islam nous ont été rappelés et des règles qu'il faudrait observer presque tous les jours, pour ne pas dire toutes les heures. Ceci afin de rester dans le cadre idéal pour être dans les grâces émanantes du Seigneur. Donc cette prêche a été à la fois traduite en langue yoruba et française, ceci pour permettre à toute l'assistance quand même de bénéficier de cette journée. Et je
pense que, autant que nous sommes, chacun a su tirer des leçons de l'essentiel de ce qui a été dit. Nous vous remercions pour cette assistance et avec la grâce divine.